kata. Ah! Say, you won't be any content say ebodo. Ti o tun ki gbe otutu bi. Awa se ogbon wo ni. Ya mi o si mo omo nko e be ni e mo bi mo okunrin kan o bi mo okunrin ah kira re ku orire omo re la lo congratulations mo je ko mo to lo pe yin wa si bi bayi aye oni moto yen oni da to ba je pe okada ni aye oni da I mean gatekeeper to she get for you got 31 bi bayi aye o ni ba wa se lo si bi kan appointment letter ni mo moto fun yin kini je encouragement letter o ma gbọn ju lati tete ti ko ba se to fi ku ti o ji mo ma ko lo pa gbe yin ni when you just are talking you keep quiet you think it's easy back in the United States of America a si se be ni me si bo gba bi emi bayi ni wo ti mu apa mi oke lo wa o si jogun shadi wo ma wa pa ti lo se iwe ni lo ka ni abo wo ko ye ni mo na e jojo ka si bible as John 3:16 fi John to npe yen fi yen sile na e ma gboju boro fun won o da won ni won o da o gidi gan oga mi le ma je ko surprise e gbogbo n to sele yi igbagbo e ni mo n don wo even bible gan te gbida ni o so oni ijoba oruku dede ara ye yi pada oni ijo aye nko ti yo bere lowo re bawo lo se lo